yà eriwo yà ọmọ eriwo yà àyàgbó àyàtọ̀ ọmọ eriwo ṣì pé akíwa lọ́kùnrin akíwa lóbìnrin akíwa lọ́mọdé akíwa lágbà akíwa níbi gbogbo tá láǹfààní àti máa gbọ́ wa lọ́jọ́ tèní. Ìṣítí ọ̀sẹ̀ wa tèní ó dálé lórí òrìṣà ilé àna ẹni kìí gbé ẹni. Bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni kò lè gbé ni. Àsámọ̀ ọ̀rọ̀ yìí ó ń jẹ́ ká mọ pàtàkì èèwọ̀, bẹ́ẹ̀ ó ń jẹ́ ká mọ̀ pé ìfẹ́ àníjù kò dáa, ká sì má ní ojú kòkòrò níbi ohun gbogbo tá a bá ń ṣe. Èèwọ̀ ṣe kókó ó dẹ̀ jẹ́ pàtàkì, pàápàá jùlọ fún àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe tàbí ẹlẹ́sìn ìbílẹ̀ káàkiri. Níta bá ti pè ní èèwọ̀, wọ́n ní bá a tẹfá á kú, bá a tẹfá á kú, èèwọ̀ nìkan ló ṣòro. Ẹ̀jẹ̀ á mọ èèwọ̀. Òrìṣà kọ̀ọ̀kan ló léèwọ̀ tiẹ̀. Yálà ó jẹ́ onífá, ó jẹ́ ológún, ó jẹ́ ọlọ́ṣun, ó jẹ́ oníyèmọ̀já tàbí òrìṣà yòówù tí ẹni lè máa ṣe. Òrìṣà kọ̀ọ̀kan òun ló ní èèwọ̀ tiẹ̀ tí a gbọ́dọ̀ jẹ tàbí tí a gbọ́dọ̀ ṣe nídìí ẹ̀. Tí wọ́n bá dẹ̀ ti pè léèwọ̀, kò ń ṣe ohun téèyàn máa wò pé jẹ́ n fi ṣeré tàbí tí n bá ṣe kí ni ó ti bẹ̀ jáde. Èèwọ̀ ṣe ohun tá a máa pé tí n bá ṣe kí ni ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ká má ní ojú kòkòrò bóyá ọjẹ́ eléégún ni wọ́n ń ṣe níran rẹ̀. O gbọ́dọ̀ wò pé ọ̀rẹ́ mi yìí Ṣàngó lòun ń ṣe, yémi ní o tún mú Ṣàngó mọ. Ojú kòkòrò ló bí. Kò sí bá a ṣe fẹ́ sí òrìṣà yìí títí kò lè gbé ni, nítorí pé kì í ṣe ohun tí wọ́n fi bí wa tàbí ohun tí àwọn bàbá wa fi lé wa lọ́wọ́. Kò sí bá a ṣe fẹ́ bọ́ títí òrìṣà yìí ò lè gbé ni. Ká má da ìfẹ́ papọ̀ mọ́ èèwọ̀. Bóyá o jẹ́ babaláwo tó wá fẹ́ obìnrin tó wá láti ìdílé olóró, orò ni àwọn ẹbí rẹ̀ ṣe, tó wá wò pé ìyàwó mi ni, ó sì ti bímọ fún mi, tí n bá ń bá ṣe òòṣà rẹ̀, tí n bá ń bá bọ òòṣà àwọn bàbá rẹ̀, kí gbogbo ó fi lè dá ni. Ó ṣeé ṣe kéèyàn má kó lójú kan, kò lè gbé ni, nítorí pé kì í ṣe òòṣà ilé tiwa, kì í ṣe ohun tí wọ́n fi lé wa lọ́wọ́, kì í ṣe ohun tá a bá lọ́wọ́ àwọn bàbá wa. Kò sí bá a ṣe fẹ́ bọ òrìṣà yìí tó kò lè gbé ni. Ní àsámọ̀ ọ̀rọ̀ yìí ló fi jẹyọ pé òrìṣà ilé àna ẹni kò lè gbé ni. Ká gbọ́ ìmọ̀ràn, ká dẹ̀ gbọ́ ìkìlọ̀, ká dẹ̀ mọ èèwọ̀. Ká má sojú kòkòrò, ká má da ìfẹ́, ká má da àpapọ̀ mọ́ èèwọ̀. Ifá kan sọ̀rọ̀ nínú odù mímọ́ rẹ̀, ọ̀wọ́n rí lọ́tún, ọ̀yẹ̀kú ló sìn. Ó ní ọ̀wọ́n rí yẹrí òkú wò láéláé gbájá. Adífá fún asínrín eléyìí tí ń lọ rèé ru ẹrù ìtìjú nílé àná rẹ̀. Ẹbọ ni wọ́n ní kó ṣe. Asínì òun ló sùn làpẹ́ sọ. Tó bá sùn àlá ni, àbéèrè ẹ̀yìn tábà lọ́lù àmọ́ ohun tí lé ni. Ó méjì èkẹta ó dàrún ẹ̀ lọ́wọ́. Ọkọ̀ rí sọ́dọ̀ àwọn babaláwo, ó ní wọ́n yẹ̀ òun lọ́wọ́ kan àbò fà ìnílẹ̀. Wọ́n rí ọmọ òun rí lọ́tún, ọ̀yẹ̀kú ló sìn. Wọ́n ní ìwọ asínrín, wọ́n ní kó rúbọ o. Wọ́n ka àwọn ẹbọ lẹ̀, wọ́n ní kó borí ẹ̀ o, wọ́n ní kó bọfá o, wọ́n ní kó wá rọra ṣe o. Wọ́n ní wọ́n má gba ẹrù rù lórí èèyàn o, lórí ẹnikẹ́ni o. Yálà ìsọkùnrin ni ìsọbìnrin ni. Wọ́n ní kí asín, wọ́n ní kó má gba ẹrù rù o. Asín sì lè orúbọ, ṣùgbọ́n sí ọ̀gbọ́ kìlọ̀. Ìta ìje tí fáṣẹ lótù Ifẹ̀. Asín ó relé àwọn àna rẹ̀, bó ṣe yọ ó rí àna rẹ̀ tó ru ẹrù. Àní òun ní ń bọ̀ yìí, òun kúkú ti rú ẹbọ, òun ò lè máa wà ní òun níran. Asín
ọgbẹ̀rù lórí àna rẹ̀ ó gbé lé orí ó débi tí ó sọ̀ kò rẹ́rù sọ̀kalẹ̀ bí ṣe ń gbẹ́rù lọlẹ̀ bẹ́ẹ̀ ni ẹnu asín ń gùn bẹ́ẹ̀ lẹ́nu asín ń yọ bọ́ọ̀bọ́. Ó gbẹ́rù yìí kalẹ̀ ẹnu rẹ̀ yọ ẹnu rẹ̀ ó padà sí bó ṣe wà tẹ́lẹ̀ mọ́. Èwo lèyí? Wọ́n pa àwọn babaláwo jọ wọ́n ní wọ asín wọ́n ní ìkìlọ̀ owó tàbí èèwọ̀ owó lọ jẹ tó bí eléyìí. Ó lóun dáfá lóòótọ́ wọ́n sì ní kóun rúbọ òun sì rúbọ ṣùgbọ́n wọn ò tẹ̀lé kìlọ̀. Kí ni kìlọ̀ ọ̀hún? Wọ́n ló wọn má gbẹrù rù ṣùgbọ́n bó òun rí i pé àwọn àní òun ló rẹrù yìí òun á gbọ́dọ̀ máa wò wọ́n níran òun lòún gbẹrù rù lórí wọn lòun ò rẹ́rù sọ̀ kalẹ̀ mọ́ pẹ̀ tóun ó gbẹrù lẹ̀ tẹnu òun ti yọ ẹnu ọ̀ padà sí bó ti yẹ ó wà mọ́. Àyẹ́yìn òun ni asín níyìn àwọn babaláwo rẹ̀. Ajó ni wá ń jó ayọ̀ níyọ̀ níyọ̀ níyìn àwọn babaláwo. Ó ní bẹ́ẹ̀ gẹ́ làwọn babaláwo tòun sẹ́rẹ́ fi kí fà ọ̀wọ́n rí yẹrí òkú wò láéláé gbẹ́já. Adébáfá sínrín eléyìí tí ń lọ rèé rẹ́rù tìjú ńlé àná rẹ̀ ẹbọ wọn ni ó ṣe ẹrù tìjú lásìn rù lẹ́nu àìsín bọ́ọ̀bọ́. Tá bá wo ẹsẹ̀ fàyè á rí i pé ìfẹ́ àníjù òun ni ó kó bá a sínrín látara pé ó ti dáfá wọ́n dẹ̀ ti ní kó rúbọ ó sì ti rúbọ ṣùgbọ́n sínrín ọ̀gbọ́ kìlọ̀. Nígbà òdélé àwọn àna rẹ̀ tó wò pé àní ọ̀hún làwọn eléyìí òun á gbọ́dọ̀ máa wò wọ́n níran tí fádẹ̀ ti sọ fún un ṣùgbọ́n kò tẹ̀lé ọ̀rọ̀ fá kò gbọ́ ìkìlọ̀ eléyìí ṣokùnfà. Tá a bá wò lónìí á rí bẹnu asínrín bó ṣe rí ẹrù tó rù nílé àna rẹ̀ òun ló ṣokùnfà rẹ̀. Ní tí èbá ṣe tiwa tí wọn ò fi léni lọ́wọ́ Ifá ń kì wá ń lọ̀ ká má ṣe àyọjú ràn ká má ṣe ojú kòkòrò ká dẹ̀ má nífẹ̀ẹ́ àníjù lórí gbogbo ohun tá a bá ń ṣe torí ẹlòmíì níbi ìfẹ́ àníjù ó lè ṣe ọ̀rẹ́ pé ọ̀rẹ́ mi mo fẹ́ bọ òrìṣà báyìí wọ́n mo pè sí kọ́ wá nẹwọ́ sí tí èdè ẹ̀ ṣe ohun táwọn bàbá rẹ̀ fi lé lọ́wọ́ kò sí bó ṣe fẹ́ nẹwọ́ sí kinní yìí tí ó dáhùn torí pé kì í ṣe ohun tá a fi lé lọ́wọ́. Ká má nífẹ̀ẹ́ àníjù lórí ohun gbogbo tá a bá ń ṣe bí Ifá ṣe ń bá wa sọ̀rọ̀ ní abala abẹ́hùn kí Olódùmarè kó gbà fún wa. Ire á dé ìfà á dé gbogbo mọ̀fẹ́mọ̀fẹ́ wa Olódùmarè á bá wa fẹ́ gbogbo mọ̀kọ̀mọ̀kọ̀ wa àwọn tó láyé wọn á bá wa kọ́ a ò ní gbèrè ìtìjú. Ká má nífẹ̀ẹ́ àníjù kò sí bá a ṣe fẹ́ bọ òrìṣà ilé àná wa kò lè gbé ni nítorí pé kì í ṣe ohun tá a bá lọ́wọ́ bàbá wa tàbí ohun tí wọ́n fi lé wa lọ́wọ́ kò lè gbé ni. Gẹ́gẹ́ bí ìdáhùn sí àsàmọ̀ ọ̀rọ̀ yìí mo ṣe ẹ̀là ìbọrú mo ṣe ẹ̀là ìbọyè mo ṣe ẹ̀là ìbọ ṣíṣẹ ogbó atọ́ àsúre ìwòrìwò fún.